Good morning, yeah. Hi, Princess Ajikatu. One and only, Yaruku, Yashongo, Yashong, Ajikashanku Shinya. Professor Nipa, famous TV. Professor, my baby won you. A job. A baby, my woo, and my baby subscribe so, yeah. Eh, to look at my round or cock to dare call. Chain go my like, Lori. To dare you pay about in Tabai. Teso ju eni te ba tin teso ju e te ti bo sori e bayi awon kan to le ko yin leko ti e pe ti o ma ronu gan ninu ile to ba bo sibe a gbo orin orin be da awon are to wa nbe oni kimi e pe mo ti 250 bile so awon are iyen ni pe awon films awon ere to wa ninu e o je awon ere to lalubarika awon to je pe ma keko ninu e famous tv e ma ba wa wo ejo ma ba subscribe so ye Famous TV, a take out your power. Some go and say, I didn't see over. I put that to my heart. I put away the water, how you shall have to know what the hot dog are in Toya Koro. See, after that, I'm not so good. You pay a name to a lot of alone at the letter. Who knew what you are not be well, Salomon, and you were seldom at the letter in Maria. A it's your new research colony, Pota, at the letter in Manakia. A it don't buy home, Malaika Shani, at the letter in a here. A it was a buy in only a long Shani, at the letter in Maria. A it was your head to the dead in Malaki, or did not this summer to an up. La, it's some atile. ثم النقطة الثانية إليك يجيب
كلمتي ما ظنكم برب العالمين. أتاني النقطتان. ونبي مجدي. هذا موضوع كلامنا اليوم. أولي توبي كتابة بسرولوني. تنبيها. لاتي للتواجي. وإرشادا. أتي لاتي للتواصل. ونصيحة. أتي لاتي للشواليتي. أمة الإسلامية كاتبة. والصوفيين باتا باتا. الأمة الإسلامية قاتبة والصوفيين باتا باتا. أيمن كذا ماشي. أباني كسيك دعومي جنجي بيتا ماشي كي يوجيتا يجيبني من لا تري كابو. أنا ما بعرفه. لا ما جيت كذا كوبيتي. أقول سلام. أمي أستلاوة القرآن الكريم من سورة الأنبياء نسكي. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين سبقت لهم منا الحسنى. أولئك عنها مبعدون. لا يسمعون حسيسها. وهم فيما اشتهت أنفسهم خالدون. ما بعد تمي وما بعد الله سبحانه وسلا يوتسيل الله كسماء فهو تجوب. لا يحزنهم الفزع الأكبر. إذا ربا إذا جات ملاي كوني دودا وانجيل الله نجوت سوا. وتتلقى. انجيل الله نجوت سوا. يجنا عليهم الله نجوت سوا. نو لا في هذا النبوي الله وعي أواجه كتا النبي لون. يسي الله جرا أهل سويا وطهامي الله وليه ينفقه الفساء الأكبر إلا رو هذه الملايين نتي يوليهم شو ما بيو تجيبه تموه الله مزاقه كوفه وتتلقاهم الملائكة هذا تنوى ملايك وما قدر وجوسف على ليه سابت اللقاء ملايك على نمبا ولمك نمبا وبو تساجوا تتلوا تدلوك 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 كيف يركوان يولون هذا يومكم الذي كنتم توعدون أركوان يولون قريباتي تاكو الله وكالي وبالي ألون يوتيوب وما أباي ولي كواني دماغ وماتي كيف تبالي وعوما كيلو كيسوا وكالي الوالي سلوني أبا كازيو ميقرام بريكيا يا ميتا يوسيكي أمريكي دين بيني أباي أفوري بيني أياتو بقولي سيو فوقا سبايا القرآن أتاريس النبي كون بلو بسوري نتو جيكا القرآن ولو ينون بام كيف تبقى بيون دبين آمن وتتمئن قلوبهم بذكر الله على ذكر الله تتمئن القلوب اللهم صلي وسلم على سيدنا اللهم صل وسلم على سيدنا محمد وعلى آله وصحبه اجا دو اورو وا لورون سي وتي سي وني ما ما وي لو بي كو ني اون لارا يمي لا دو اورو لورون او سو كان ولا دو لورون ني اني او كان ري با مي لو دو لورون ني ما كان وي كو لا بيو با وي كان مي ما ني لا اما دو لورون ني ني لا ادي وا لورون نا لورون كو مو سي فو بو اغا يوم ناتي وي سما كاتي سجل للكتب ادو كان بو جماعه رو كون لو بي تا كا غوغو نتي نجي فاي فايلة لا أكو كنت توي تو سيتو إيه فايلة أقبلوا إيه بيو فايلة أقبلوا إيه تقبلوا إيه كم تيجي السماء أك كفايلة السماء ها كتاي سجل اللي بعده سبب أبو فايلة دي أون سجل جوا تبا دي كويلا تارو ما سي فايلة ما دالي أما لا يكو كفايلة وادي جوكا بعثي باكو كما بدأنا أول خلق نعيده فوسي بيلتو دايك بسيني تو من تو زيرو قنا صدر لهم بيك ميمي لباكو بيوكم او قنا صدر لهم جوك وعدنا علينا أتي ولوني إنا كنا فايدين ألو الله على سيئة كيسي سألو الله على سيئة أيني سيوابا أوكا سي كل بقول تافق ولا غيسي الله
محمد
بشدائدنا اوان كاتول نيتي او جارونا لو اوان قومنا وقومنا وقربنا وعلى تنتا موانو وكاتي او جاري شعر اللهم قل قلوبنا بحق محمد حبيبك رسولك الكريم بولا ما شاء بولا النبي باقو بقو فتينا وعلى عدو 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 واسم الله انتور فلا لا فيا واسم الله اللهم انتور فلا لا فيا على دائنا ما شاء الله ولولي وتاوا صل على دائنا ولولي انتي دموا انا في اوطاننا ولي امورنا خيارا ولا تولي امورنا شرارا انتور لا ولولي ني بوبر ولولي ني محمد صلى الله عليه وسلم افلا النبي ما تسوك ولولي اكثر ذلات ولو ما شبا كان بوبو ولا وا تقبل دعائنا بعدوا واتا باشي بحق رسول الله صلى الله عليه وسلم افلا النبي بولو ارحم بكانا ما شاء الله وطول عمر شيخنا عبد الوهاب بابا عبد الوهاب تكني وانكم طول اعمار شيوخنا وطول عفا وطول عنكال هنا تكني وانكم اللهم في ديننا ولو ما شاء شعر وان بيسوا الدنيا اتلا يوائي ولو لو نبتيني ورسول الله عليه وسلم فوحك رسول الله كل جواتاتكم بسم الله الرحمن الرحيم اللهم صل وسلم على نبينا محمد وعلى اله وصحبه اجمعين اللهم صل وسلم على نبينا محمد وعلى اله وصحبه اجمعين اللهم صل وسلم على نبينا محمد وعلى اله وصحبه اجمعين اللهم صل وسلم على نبينا محمد وعلى اله وصحبه اجمعين اللهم صل وسلم على نبينا محمد وعلى اله وصحبه اجمعين اللهم صل على سيدنا محمد وعلى اله وصحبه وسلم صلى الله عليه وعلى اله وصحبه وسلم
اللهم صل على سيدنا محمد الفاتح الماء ملك والخاتم الماء سبقنا ذولاك بالاك والهادي الى صراطك المستقيم وعلى اله فقد وامكداك العظيم اجبوا نبغى تلوم صانو يا ركو قتل النبي تصانو يوكو تصانو يجي قال النبي تنفنجي رحمة للعالمين علي بانورو Àwọn tí mo fi gbà pé òjíṣẹ́ gbogbo àgbáyé ni ó ń gbà tó wá dé. Àtẹnukọ́lá aláàmúhàmàdé kọlu sọ́la kọlu tààlà. Nígbà tọ́rọ ọlọ́run wá sọ̀kalẹ̀ fún ọlọ́kan mi tó balẹ̀ kí lọ́lọ́run wí. Ikú wọn ti ń dàdé láàṣì makíní. Ọlọ́run ní bí ikú wọn ti ń dàdé láàṣì makíní. Òjíṣẹ́ ńlá kan ni Jì Mutahin Samani. Ọlọ́run á fún òun ní grace, tó fún òun ní accommodation, bíi lọ́jọ́ pé recommendation ni pé Mutahin Jibrilu dá wo òun yìí máa tẹ̀lá sí Ọlọ́run. Amiin kò ṣiṣẹ́ jẹ́ yìí fi tiẹ̀ kún. Ìròyìn tọ́lọ́run fi ròyìn òun lọ́jọ́ kan wọ́n bá pé yẹn kó òun nípò lọ́dọ̀ Ọlọ́run. Àbásìkò tiẹ̀ lórí òyìn mi kò ròyìn mi lọ́dọ̀ àwọn àná mi. A jẹ́ pé wọ́n mọ mọ́dù náà jẹ́ ìtẹ́fẹ́ mi yẹn. Màláíkà Jibrilu àti gbogbo àwọn màláíkà yòókù. Wọ́n ti máa ń na Jibrilu alayhi salaam. Ọkọ̀ Jibrilu wá balẹ̀ pé àṣẹ mo ní fáìlì lọ́dọ̀ Ọlọ́run tó dáa. Àsìkò àná Muhammad. Wà mú jíṣẹ́ tó rọ̀ṣúlì wá láti fún mi lè kí ni. Ẹ máa jẹ́ àwọn ọ̀dọ́wọ̀n tẹ̀nú torí kókó bá bá pẹ́. Tàbá wọ ní àlì mìíràn àwọn onímọ̀ kìlá méjì náà lọ́dà. Wọ́n máa sannáka ilẹ̀ arahamatalè àlẹ̀mí. Wọ́n máa sannáka ilẹ̀ arahamatalè àlẹ̀mí. Àwọn tàbá ké ní àlẹ̀mí náà ọkẹnu ọgbà yìí onímọ̀ ti wà ní àlẹ̀mí náà. Àlẹ̀mùlì ẹ̀sì àgbáyé yìí ànábì náà ni. Àlẹ̀mùlì jínì àgbáyé àlùjọ̀mọ́ ànábì náà ni. Àlẹ̀mùlì màláíkà àgbáyé màláíkà ànábì. Àlẹ̀mùlì nàbájáàtì. Kọ́dọ̀ àwọn olùgbé tí ó wù nú lẹ́lẹ̀ anábì jíṣẹ́ fún wọn ẹ̀ pọ̀ nísìn. Àlẹ́mù ìjà máa dáàtì àgbáyé nǹkan bọ̀rọ̀ gidi tí ò mí anábì jíṣẹ́ fún wọn. Tẹ́sì fún ọ̀pá anábì jíṣẹ́ fún wọn ọwà ní Kùránì ọwà ní àdìsí kíákíá. Àdébúlẹ̀ mọ̀ ẹgbẹ́ kan ìjọ kan àwọn náà ní pàtì pdp mẹ́rin mọ́ apc mẹ́rin mọ́ àtẹ̀mọ́ àwọn ẹgbẹ́ rẹ̀ mẹ́rin mẹ́rin iná òmìnira ẹ̀nà sọ́ọ̀lì fún àwọn mìíràn dùnà sáàdìkà kúnná sáàdìkà tó dàda tọ́líkà tọ́líkà kúndọ̀ tí wọ́n hàn ẹgbẹ́ rẹ̀ mẹ́rin ẹgbẹ́ burúkú náà mẹ́rin mẹ́rin àwọn wọn sọ fún àná bíi pé alẹ́ ni wọ́n sọ fún wọn masoud. Ipe iná náà bọ̀rọ̀ àmìnà lè jí nìí. Àwọn kanú àlìjẹ̀nú o. Kamsata Asara bani Ikhwa ti. Kamsata Asara 15 ni wọn. Bani Ikhwa ọmọ ya kan náà ni wọn. Wọ́n bani Ami. Ọmọ ẹ̀kọ́ ọmọ àbúrò ni wọn. Yàtú ní ilé ìlàtà. Wọ́n bọ̀ abami lálẹ́ yìí. Fakira wọn lè yí múlí Kùránà. Ni wọ́n kálí Kùránì fún wa, ànábì ń sọ fẹ́ fún mi sọ. Pantolakota máa wí lálìmọ̀ká Ànábì wa ní wọn mọ́sùlùmí rẹ̀ ká lọ kí n fààyè wọn hàn ọ́. Tí ń jẹ́ pé ṣéèmù tí ọ̀bá tì ní nímú yìí dínú àjọ̀nú iṣẹ́ rí i pé wọ́n hà rẹ̀ báwọ̀ ẹ̀yọ́ tẹ̀lé wa gbọ́n náà wọ́n á pọ̀. Ẹ̀yàn kú ti tẹ̀lé olùyọrí tẹ̀lé wọn dídá wa mọ̀. Inú ó tíṣẹ̀ rẹ̀ bá ní lápá débi àwọn míì tó yìí tí wọ́n gbà fún ọ.
يهدي إلى الرسل فآمنا به ولن نشرك بربنا أحدا بنوت بافو أجون فخدت عليهم يا خدت علوت الله لفهم بما قجا ابن مسعود ما قجا بي يسوي بافو أما جمع جات لي جات لي وقت بس يسقي كأقول أبرو دوي إن جي أوان سو وبات نكالي جمعت لي ثم تقدم إليهم أنا بوقت سواد تتنازل عليهم الملائكة ألا تخافوا ولا تحزن تبعد تساسك اللي طبع وراتا يسي هو قد ذلك يتتان تنسي تسبيع لك دو تبقى ما لتنبت وقبادوا جوالا وقبادوا عسك جوالا ودي وقبلوا على اللي أدوا وما الله أكون وما ريت وما نفلي أرادوا إياتو أو السيف النبي جل واردان وقاواني النبي هني ينبو لي والله أقول النبي إني أنا أرهل أمك فقال إنه لا يجيرني من الله أحدا لا يجيرني من الله أحدا النبي والله أبالي والله النبي أبالي النبي أجايا وردان صفا نبي كي جنبو لي والله أنت قجول موسي وليسي النبي وانا لا يجلني من الله أحد نبي كي لك بامينو دولو ولا أجل من دونه ملتهدا إيسي نساديني كان يولو أو ما بيتي ونساقا
tọrọ wà lọ́nà tọ̀ríkà ọmọ bí tó tún ságbà sórí lórí níta ẹyẹ sàlátì fàájì tàbí ọ̀sẹ̀ ẹyẹ jọra tó ní kàmáyì tàbí ọ̀sẹ̀ ẹyẹ kẹ́rin ọ̀fíì sàlátì tàbí ọ̀sẹ̀ èyí tó tún sí ń kọ́ tí ò ṣe wí níta ọ̀dà lẹ́yìn bí ìbá ṣe sànù ọlọ́run tó sànù wọn lẹ́yìn àwọn ọlọ́sàn ọba tún dé wọn láwọn afá kan àwọn jọ ṣe mítìn ìbẹ́ yìí náà gbọ́lé ní òfófó àgbáyé ẹbí ìyá sínú àwọn tí àwọn fúlàkà tó sọ̀rọ̀ káàrọ̀ ọmọ fúwátà mi lè máa ń táwìí nígbà tí wọn ti rìnrìn tí ò ṣe wíńdà ànẹ́bí ní ìwọ wàrúdán tó ga àwọn àjẹnú mi nídìí ẹ láàjídàmí ń dún nílé mọ́lítà àdà nídìí ẹ nìkan tí sáàdì lẹ́yìn ọgbọ́n tèmi lẹ́gbẹ̀lẹ́ ọba tó dá mi. Mujizatu Rasuli Muhammadu bi ayi wa ayi. Ìjọsìn gbé ìgbó jẹjẹ gbé ẹja dó gẹ̀rẹ́gẹ̀rẹ́ dákun. Màá dánú nàkún bí ọ̀rọ̀ bìnrin àlàmì. Ṣé o náà rò gbọ́lọ̀ wòlé tí a tó lé sí? Tàbí ẹ̀rọ ọ̀hún sì kalábọ̀. Èrò wa tá a fi ń rò pé àfi káfí nǹkan mi kún Kùránì káfí kún àsìkiri wọn. Òun ló ṣe déédéé rè èrò àwọn ẹlẹ́bọ ọmọka. Tọ́lá a jẹ́ pé àwọn ẹlẹ́bọ̀ mọ̀pọ̀lọ̀ ọ̀hún bẹ̀ ṣùgbọ́n wọ́n fẹ́ fi nǹkan kan ṣe bábà àṣàlẹ̀ wọ́n wá fọ́ ṣàngó ọ̀sun ẹ̀lúkú eégún oògùn ọ̀ya wọ́n wá fi ṣe bábà àṣàlẹ̀ mọ́sàlá mọ́sàlá for example a fẹ́ rí bàbá ọba lọ́rin nísìn a rí bàbá sálámà ká torí wọn a rí ṣe kí n sálámà a rí ṣe kí n dírẹ́fà a rí àwọ aṣèkí sàràjù ká torí bàbá wọ́n wá gbà pọ́lọ̀ ń bẹ lóòótọ́ ṣùgbọ́n àwọn gbọ́dọ̀ ní kinní kan rúgúdú tí ó tètè jẹ́ ọ́ yá iná máa na àbúrò òun à ń sin àwọn kinní ẹni yóò kárí ìbú wù náà ilẹ̀ lọ́wọ́ abẹ́ kí wọ́n sún amọ́lọ̀ ni ìtọ́lọ́ ti di méjì bá wọn. Àrẹ́bí náà ìlà àjídà mi ń dún ní ìhe mọ́lítà àdá bá a ti bá àwọn bàbá wa mi wọ́n sì wá pè lọ́rin wa tí nígbà àdúrà àwọn àpèkè ní kàlá tó fi kù wá sí ṣíṣe òun kí n sọ fún wa nígbà dákun. Ẹ jẹ́ àwọn àbá àwọn bàbá ti wà lánàá ọlọ́run tàná náà lọ́ba tò ní òun náà lọ́ba tọ́lá bọ́ bá fẹ́ pẹ́ díẹ̀ yọ padà yá bọ́ bá pẹ́ díẹ̀ yó á fi jẹ́ kánrin kése ni wìrìwìrì wí tí ní máa kángun sí àmọ́ tó bá pẹ́ kó tó dé yọ pẹ́ tó lóyún lò dáadáa yóò tún dá lójú yóò tún dá lẹ́yìn àyọ̀ wà sí mujizatu rasuli waramatu bila hewani. Kàlìjà nínú ẹ wá já sọ tàwọn ẹranko níjọ kan nẹ́bí joko báyìí bí bàbá wa ti joko ká sọ kó wa jọ yìí ọlọ́run jẹ ṣe pé bàbá ṣẹ́ka tó wà hàn ànẹ́bí wa joko bá wọn. Fàjà àti kọ́kọ́ra sí àmàmà tó ń kọ́ ìrà tó ń ká ìfà. Ẹyẹ kan wá ń bọ̀ bàbàbàbàbà yìí kú kálukú wọn kú bọ̀lẹ̀ yẹ yín lọ ọ̀dọ́ sí ìlọ́yọ̀ ọwá dọ́ ọba lọ́yọ̀ tó pa ibi kálukú wa kí ló ṣe ẹyẹ yìí tí ń fò báyìí yá àyò ànábì lójú ni àbí kí ló adé. Mọ̀kọ́ ìlàlẹ́ àṣẹ ààbì. Ànábì wa farabalẹ̀ wa gbọ̀ ni wọ́n ti bàbá báyìí lọ́kàkà ànábì. Ànábì wa tẹ̀sí gbọ́ ti ń ọ sọ̀rọ̀ sọ ànábì ó dún ànábì gbọ́ ti ń ọ wá fẹjọ́ sọ ànábì ni. Ànábì ni ẹyin ìjọba àti àjọ̀kọ́ yorùbá ànábì ká gbọ́. Mani aba adìlẹ̀ hamamata. Àlẹ́bí ta lẹni tó ní ẹyẹ yìí la ànìkan ṣe ìjàmbá fẹ́ yẹ yìí. Ajá sí pé àlìjẹ̀dún lásán lẹ́kàn àsáwọn ẹlẹ́yẹ náà tún lè gbà fàáfà. Ẹ gbọ́ láì wá wọn lọ àwọn ni ọ́ wá. Níbi ọ̀gbọ́ ìyá ó sọ pé sórí bẹ́ẹ̀ mi ti wáyé àjẹ ni mi ò. Àmì mi jẹ ọmọ lọ́wọ́ o. Mo ní wàá sọ fún wọn àfa ṣé ìwọ ni láwà tí ní ní wọn máa sọ bẹ́ẹ̀ àbí mi sọ bẹ́ẹ̀ wọn gbàgbà tó wá wọn lọ o kí wọn wá wọn lọ sí ìjòkó tó lọ wọn wá ẹyẹ ló wà níbi báyìí sálọ́lọ́pọ̀ ayé ọ̀sẹ̀ yìí kí wọn ta fẹ́ mú bẹ́ẹ̀ sí lọ́hùn débi tí ẹyẹ ó sọ̀ka lẹnu rẹ̀ ó sì bá tó máa ń ṣe alúwà lọ ẹyẹ ó wọlé ọwọ́ aṣá ọjẹ ọwọ́ akí ọkọ̀ òkú sẹ́yìn tọ́ba ti dúró tọ́lọ̀ kò ní ta ọjọ́ torí pọ̀ ọ̀rọ̀ yìí kankan ṣe fàdínàbí ẹ̀yẹ wọn arújọ́ fàdínàbí ṣé ó dín kúrò ọ̀sán arújọ́ fún sílẹ̀ mọ́ra ṣé wàá jọ ké náà ni ẹ jòkó ká máa retí ọlọ́run ti ṣe fún wa bá a sá lọ́dọ̀ aṣáàbọ̀ ẹ̀ bá lọ́dọ̀ àjẹtọ̀ lọ́sàdàwọ̀ náà ni ẹ jẹ ọ́ wọ́n bá sì lọ́dọ̀ oṣù yóò sọ
awon ba joko tolohun to lo so tolohun to tabuti o ba ku sibe na ko da si ona lo da wa ka ku so tolohun na o pe se so fun so gugu so gugu ni o pa so yo sa mi ni e lo ke ogun ni o ko logun ko ni sa bi ama en tin si lohun olohun ni o pa o ki lase a ni a mi ah ibo na lo da tele ka ku ku do soju kan se ki ayi ni pa o la adun ana ka so na sa bi ngba ta nabi ta se ye ile se ta se jamba fe ye yi ah eh yi wa fe jo sun mi kilo de eni to wa na ofa o esi kuro o ha sa bi kuro e ma kuro fun se wu ma e mo ri tite n paro hm mo ri ti mi ya ko sta ko si lo mi yo tin da yo mo yo albarka le mo ri ti mi se tuta tin to lo da mi le koda sa bi wa dide oni ya rasulullah o le mi ni ana khasu baydaha alebi ni ta lo ku eyin aye yin oni won aye yin won ko le yin o sese yin ni o wa de be ko ri eyin e mo alebi ni ta lo ku sa de ba dide emi mo ko eyin o nu lo ko yin o ti si wo mo pe lo wa ni ta te mo paro ta lo do ro yin te mo paro na ni ta do ba ta ba fun yen na ta ni ko ni da to ro ti puro fun se u to fo ni na ta sa de o puro ba bi emi mo ko yin lo فامر الرسول انا بي نسو تي جي اولو تي جي بيرادي ني بيدي لا اويا كو اي ني لو دا بالا ساي اه سو وا بكا كو ما تي ني كلو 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 كو كو ما لا سو فبي لا اولو فبي لو كو اي ني فو اي ني اي ني او كو ساي صلى الله عليه وسلم النبي جي سالي جي سالي محمد عبد الله يرمنا ابو مي يلا ابو مي كان كان صلى الله عليه وسلم النبي جي سالي ابو اوان كامي بيتا ما كوني كان توا bise ti joko ni na na bi joko la ba ni ba ni bi ti tata na ku ni ti tata wo wa ke ni ke ni bo sa bi ku ni na ani ba na bi sa wa yi sallallahu alaihi wasallam wa na bi ko wa ma jo sallallahu alaihi wasallam ja bi le kan ni sallallahu alaihi wasallam na na wa ku le wa ba ni ana ni wa fi ti ku a bu ni ti a bu ma bi ju fa na ni agbalagba n ba dide ẹyin wa nabi sallallahu alaihi wasallam ọba nnaka soke kí ló dé ti ẹyin anabi ma da lóhùn agunmi eléri bú njọ tí n ti ń tọjú ẹ tí n ti ń bọ kò bímọ báwa ti ẹbímọ ní ìbá ti filẹ filẹ lọrùn kò bímọ kí n fọmọ rẹ rọpò rẹ kò bímọ agan rẹ agunmi agunmi lásán lásán anabi yóò sọ wípé òun fi ń bú òun kó wọ bímọ náà ó ní bẹ́ẹ̀ ni kò bímọ àwọn tá a jọ ra àwọn àkúnmí tá a jọ rọ iye ọmọ báyìí ló ti bí fọrọ ẹ mi owó bí kankan nǹkan jẹun sí mi lọrùn ni anábì ní sọ òun fi ń kẹrù àbí wọn ò fi kẹrù mọ̀nà ibò wọn rà kó òun fi kẹrù náà ni ọwọ́ tó ń gun àbọ̀ ògùn alọ́tọ̀ ń gùn ó ti dàgbà ó ti dà àkúnmí náà ó ti dàgbà ọlọ́dà gbòfóònù àgbòfóònù tí wọn á fi lẹ́yọ kàn máa jẹun sí mi lọ́rùn àwọn kẹyìn kẹyìn sallallahu alaihi wasallam ọwọ ni ọwọ sọ fún anabi akunba sọ anabi kan anabi bá mi bílẹ̀ rẹ sẹ́mi mi ń sọ ọmọ yẹn allah ti ń fọmọ bú mi sẹ́mi mi ń sọ ọmọ yẹn ìwọ tó ń fọmọ bú ìyáde rẹ tó ń fọmọ bú ìyàwó rẹ tó ń fòsì bú ẹnìkan tó ń fa rẹ bú ẹnìkan ọmọ kọlọ ló ń bú o sì ń kọ lẹ́tà pé kọlọ wọn sẹ́ẹ̀tì àdánwò sí wọn náà anabi ní sọ gbọ́ dórí àwọn ọlọ́kùn ó ní sóun lòún sọmọ ní tóun fi ń fọmọ búrùn agbalagba ó ṣe dáadáa ó ṣe bá gbalagba ìwọ náà anabi wà bẹ̀rẹ̀ sí ọ́nà anabi má bínú òun ní ọ̀dà èlò sọ́ọ̀tà ni àbò yọ̀dà olóhùn lè yọ̀dà ọ̀ọ́tà ni wọ́n lè yọ̀ ní nǹkan míì anabi ní ìlú lọ́ọ̀tà ó ní ibà ìlú wọ́ọ̀tà anabi ní sanwó ẹ̀ padà ẹ dáwọ ẹ sanwó ẹ àwọn sanwó ó sì gbowó sáábẹ ó sì gbowó sanwó kẹkọọ kó lọ ó gbowó látòní ọgbọdọ dì kankan
gbogbo bi kibiti akun yi ba wo ninu le sabe e ma gba lalejo e ma fun loje e gba lo deru lo a no la si awa le o ma nabi ni sin ori ta roju ara wa ki ta sa si ara tiri o fu ara ni e le bo fu ara ni awon ni sun fi eje ti wo ya to ama bura wa ma ka ma ja ma anabi sanu titi o tun sanu eye o tun sanu ra kun mi oba to dijo ka wa ma tan le ala mi na lantu o anabi ba tun lo baba pade la ba o ko e yo ba anabi en se mi ya wa ya ka be mi to fe anabi da la bayi sallallahu alaihi wasallam se wa ka ala ba o ko won ko won ko ko baba ni ya rasulullah gun to le gba wi pe ojise olodun ni o afi ko pa igi lase tori mo gbo njo ni bi akun mi bo so o akun mi ko lele igi to duro yi o so fun ni se bi ko ma bo to ba ko ojise olodun ni olodun to ki wa wi baba so fun igi anabi wa so fun igi kama o la fo ni bu da wi pe جاءت لدعوته الأشجار ساجدة تمشي إليه على ساكن بلا قدم الأشجار هي أوان كي جاءت لدعوته أو أدى النبي له ساجدة وزي تريبا فالنبي بابا يو ساو تاجو خجي baba yo sere majagbo kan wallahi to ko se majagbo kan o ni wa o da ko mo so fa lo ka pe ba ti be no de be ari ko ti ti wa lo to ni ba ti ko wa se an lo ila na wa gbala gba ko lo bi ta ba lo to bi mu si majara yi lo ama bi ta ba lo ta ti la nu re olohun ja lo lo be awa na ta wa se ara na olohun bi to le ni olohun baba yi e wo ya wa ta wa bi ni si ati to lo ajo ti wa fun mo pa ti ẹni bá ti pe ọlọ́run ọlọ́run ọ̀dà ni ọlọ́run á pé àwọn èèyàn fún ọlọ́run lẹ́yìn anábì ó ní ẹ̀yà anábì wá ní ìwọ́n kí máa bọ̀. ọmọ láti ìṣàjọra tù. ó kí bá mi báyìí ó bá mi báyìí. a lè rí ni náà ó lè ṣíwájú tó lè ṣe wá. wà á ṣe máa lè wá. wà bí àyàdé yá wà fẹ́ẹ́ kọ́ ha pátákọ́ kọ́ ha tí wọ́n wù kù ha. nígbà tí gímẹ̀ sọ́ fún mẹjọ àti tọ́lọ́sọ̀lẹ̀ ẹ̀rọ. igi máa ń bọ̀ báyìí láwọn máa wọ̀kọ̀ tó lọ bá ya lọ pé igi. ọ̀tọ̀ awọ́kọ̀ bá ti bẹ̀rẹ̀ lọ́wọ́ sùúrù láyé. nígbà tí kì í déwájú ànábì báyìí ànábì bá sọ̀rọ̀ láwọn wá ní mo ti rí yí ọmọ lọ padà ànábì ní igi padà sáàyè rẹ̀. kò jó nǹkan ànábì ò jó nǹkan kò fi nǹkan kan ọ njẹ o la jo nkan da ti gbogbo ọwọ o dudu a ní a ma jo nkan tó bá jẹ nkan ala ni o jo nkan ti to tó ń jo didi èèyàn o tó ń jo aboyún tọmọtọmọ kí lọ fẹ da àtẹni kan ọdàrí ẹsùn bẹrù ọlọmọ náà. ọkọ lọlẹ arọbí yìí o. lárúbọ abánikíni. ìbámlì yìí. sikia sikia sikia. ara sùdú bẹ lẹka. a dákun wọ muhammadu yọ dákun forí balẹ kí n forí balẹ fún ọ. Anabi wọn forí balẹ̀ fún ta ni. Sọba yẹ pé wọn pa mí láṣẹ kí nǹkan kan forí balẹ̀ fẹ́nìkan yín ni kí ìyàwó forí balẹ̀ fún kan. Àmọ́ tó ń mọ ẹ. Àmọ́ wọn pa mí láṣẹ kẹ́nìkan forí balẹ̀ fún kankan lẹ́yìn ọlọ́run wọn forí balẹ̀ fún mi o. Àwọn àfáà náà ká jòkó jẹ́ a máa lo mùdídí ló kú lò. Ẹ̀rọ a máa sọ mùdídí dẹrú. Ẹbẹ̀rù ọlọ́run jẹ́ tó ẹ̀ ṣèkèsì wájú ọlọ́run. Kí kò sẹ́jọ́ ní ṣe kéèsì wa gbogbo ara ṣe kéèsì wa jù ọ́nà ká ṣe déédéé ká ṣe bá anábì ti ṣe anábì ọmọ ẹnìkan lẹ́rú o. lárúbáwá bá ní ọ̀dà àwọn ń gbọ́ máa sin lọ́wọ́ lárúbá ló ń gbà fọlọ́ igi padà sáàyè rẹ̀. anábì máa dúró bá ti máa fọ̀ pa dúró ní mọ́sálásí rẹ̀ igi kùkùté kan bẹ ti máa dúró àwọn adijọ́ kan igi kùkùté anábì ti dúró bẹ̀ pẹ́ wọ́n ti ṣe mí kọfọwọ mú kùkùté mọ lọba jọ kàn ní kùkùté ń bá mì ìgbì mọsálásí bá mì wọn wá lọ bá anábì gbé kùkùté tí ìmẹlẹgbẹ kan tó ọmọ nígbà mì sáńdà àwọn anábì ní sunkún yàtọ àti fọwọ kàn mọ ní. àwọn àlè wàṣẹ làwọn àmà.
gbogbo ẹ pátápátá àfi ká mọ ọlọ́run pẹ̀lú ẹ ká sì máa hálà ká mọ iṣẹ́ àwọn súnfí gidi tí èdè súnfí sùnfí tọ́ kárí ayé yìí o àfi ká ipá wa náà gbàlejò sára àwọn àlàáfíà tó dáa ẹ̀jẹ̀nú tó dáa tó jẹ́ tọ́lọ́run tí èsì ti sù tí wọ́n máa lọ ká máa lo nǹkan haramu gbọ́dọ̀ nùkún bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ àlẹ́ sáàrò kọ́ lọ́run lè ṣe ní tá a fi ń lọ mílíọ̀nù lónìí mọ́tò tóbi rìsíìtì ẹ̀rọ ìdòkò tọ́ba kún mọ́tò àdáwò bọ̀ ọ̀nà tọ́ba ìkúnnú mọ́tò àdáwò bọ̀ ọ̀nà tọ́ba kúnnú yàrá wàhálà dénú ẹ̀sìn kákeke ẹ̀ yìí sèkù báyìí ń tọ́jú ẹ̀ tó ń gbé yìí. Àkàfùtù àlá bábí nàbí yìí Mùhàmmadì wà máa ń fàájà ní lámùkù ìfìmí اللهم يا ربي صل على محمد وسيد سادات النبي محمد اللهم يا ربي صل على محمد وسيد سادات النبي محمد وحفظ على باب النبي والهدي وما فتني الملك بذاك اسفا على باب النبي وقواني يا رب وقولوا لو تنصرنا وزيروا من في شيخ لنا شيخ ابراهيم مبي افا وجوب ابراهيم جوب الله يودا تقوى ديني مروكو اقوى ديني مروكو àmì wà lára sèk ibrahim jù wá àwa ní halka simi yọka lọ sí halka àwa pàdé ní kọ́à níbi tí ìṣe sùn láti máa pàdé bàbá ẹ jáde ní wọn làwọn jáde mo fẹ́ dèrè gba sí ìlọ́dọ̀ yìí àwọn ènìyàn bó ní àlàáka sí ìwò pẹ̀lú ìwọ̀n kìkì bó ní sí ìwọ̀n kìkì bó ní àlàáka sí ìwò pẹ̀lú àwọn èèyàn orí ọwọ́ tó sí ìwò ní bàbá jù gbogbo ọ̀rọ̀ gbogbo àwọn ìgbogbo ayé lọ́mọ bẹ́ẹ̀ wọ́n ní à wọ́n ní sẹ́wọ̀n ní máa jẹ́ àwọn kásùbà wọ́n ti gbogbo ilé sẹ́wọ̀n sì ṣáájú kírun àfijọ́ tó bá wù pé kẹ́nìkan kírun sẹ́wọ̀n ẹ̀pọ̀ àwọn jẹ́ ó gbẹ̀ẹ́n tó ní àwọn ti kírun pé gbóná ti kí pé ó ti dìbò fún ṣètánù ẹ máa lọ kí àti kí ọ̀rọ̀ ẹ̀mí ẹ̀dá kò ń bọ̀ àgbọ̀ wẹ́ẹ̀rí ìbomi fún sẹ́yìn tó wá sọ rẹ̀ ní sẹ́yìn ìbomi mọ̀ lẹ́yìn náà sẹ́yìn ìbomi mọ̀ yẹn ṣàbòsí fún èèyàn wọ́n bẹ̀rù òkú responsibility àti duty gbogbo ọ̀ràn yẹn ní sẹ́yìn mọ̀ sí sẹ́yìn wẹ̀ ló ka haramu wọ́n ní ọtí gan tíjẹ́rẹ́ tí sẹ́yìn bá gbọ́ pé yẹn mú ti yóò ṣe pèlè wọ́n sì sọ àwọn tí sẹ́yìn ṣe pèlè níbi tọ́ ọ̀
وقول لي زو وسيني أكفت على باب النبي سيولي متقص جون النبي وما فاتني لم ألف من ذاك آسف وقول طبعا بلو من تين باري لما تمجقل النبي إني سي أبا مفيا إني سي وادو بيهجين إني سي رامتو بيهجين إني سي كولي بيهجين وتدو لدو النبي ودلو ما كنتمي وتتومي إذا ما صفى للمنه من نفعينني Tiwaba ti ma, okami ti ma, tawabi ti ma kola nabi. Makasidi kafuri, bali ala wa ashrafu. Ntobi kafu, tolu orun, owo mi ba ti te o ti to mi, o ti to ti ye mi, e wa n to po ti o jo da mi ni waju Olorun. Amen. Kharifi shitai. Kharifi. Asuko kharif, asuko oye, asuko asuko ijidu. Ogbogba oju ona nabi le ma ba mi shidai dari nikra muhammadin ima da kwa nabi ni ima da kwa nabi ni ima da kwa nabi ni ima da kwa nabi wa mudahu robo iwa bi ya udo yi fu baba de no rabi o ima da kwa nabi baba de no ru ima da kwa nabi baba de no ye ni ke tin ba ro tin ba ni ra nabi ni ma bi ni ke ya ka ni do wa nítorí mo ti wà lọ́dọ̀ àdá muhammad. Ọláwo ni wákàdù bàlíjà fáwọ̀ àtàkọ́ wà lù. Ọláwo ni wọ́n yàn mí lódì. Ọjà fún wọn hu òmù lọ sí mi. Báyìí wọ́n takà wọ́n fún ọlọ́wọ́ péjọ wọ́n ṣe mí tì ní lérí. Ṣé ìwà mi ní sọ́bẹ̀ yẹn? Wàlàdọ̀ ìhà ẹni àgbẹ̀rà ó ti kí ọ àárí fún. Lágbẹ̀rà. Wàlàdọ̀ kò sí problem, no problem, níjẹ́ Ẹ̀rọ àṣàṣe ń pàdé, ẹ̀rọ ìgbẹ̀ ìyá kan, ẹgbẹ́ kan, àwòrán lálàlà tí wọ́n ti wà lọ́dọ̀ ànábì. Ẹ̀mí bá ti ṣàṣìkiri àkàrà òdìkìrà, tí bá ti ṣàṣìkiri mo ti fòógùn, mo ti fòódá. Alágẹ́rì dẹ̀mí. Láìṣẹ̀, láìṣẹ̀ láìfí. Gẹ̀rọ àná Mọ̀hámàdà. Àmọ́lù wa Mọ̀hámàdà jòkó tí. Wà á ti bá àwọn sàábì ànábì àwọn àfáà wa àwọn ṣéwù wa àwọn mùkádàmù wa tẹ́mi bá ti tẹ̀lé wọn láàtà àṣàfù mi ní sàbámà kékeré mọ wá dọ́dọ̀ wọn. Rọ̀dí tóbi rọ́bí. Àwọn ṣéwù àìmí ń sọ bẹ́ẹ̀. Wọ́n há ní Fatuma Silaki. Èmi ti yọ ọdún sọ́nà ẹ̀sán náà Muhammad ti tó mi Zawi ti tó mi Azikiri ti rọ̀ mí lọ́wọ́. Ìmá mi Rasulí lọ ní Imami Rasulullah tani imamu mi Anna Muhammad ni o ti to ni yipa ni sepa ni pada sẹyin. Dalili kitabu Allah wal baytu kidulati. Ṣé Ibrahim n torí inú alùwà ni wọ́n wà dánṣe kàṣídà yóò inú alùwà ni wọ́n rà nẹ́bí báyìí wọ́n ti rí káàbà. Wọ́n á ní dalili kitabu Allah ìtọ́ka mi ni Al-Qur'an al-Karim. Wàlùbẹ́ ìtù kíbìlàtì kàábà ni mo wò yìí kàábà ni wò yìí kí n máa wo kàábà kí n máa wo kúrò kí n tó máa wo nǹkan mi èmi ṣe bẹ́ẹ̀. Iná súnmù wà bí libé yìí tilẹ̀ ara mi nù tọ̀ wí fún o. Iná súnmù wà bí libé yìí tilẹ̀ ara mi nù tọ̀ wí fún. Ìdùnnú ni àfàwẹ̀ dúpẹ́ ìbànújẹ́ ni àfàwẹ̀ bẹ́ẹ̀ lọ́hùn ọba dúpẹ́ ká yẹn náfìlà kí n sì bára mi ní kàábà kí n máa tà wá fún. Mùsọ̀lì ṣùjúdá ọ̀kì ìdáwà yìí nìyẹn. Àtẹ̀gbà lórúkú àpẹ́pẹ́ àṣùjádà àpẹ́pẹ́ mi àrùjọ́ fọ́lọ́hún. Àlẹ́sàdà jìnnà mọ̀dá tó darí náà kí fún. Mọ̀dá tà ni ó jẹ́. Àlẹ́sàdà jìnnà mọ̀dá tó darí náà kí fún. Aláàdá kàdàrà jìnnà káyẹ̀ náà fìlà kágbáwò kásẹ̀ àlùwà kásẹ̀ àdúà dàrá jìnnà láfi dékòtò adé ìlàfi ní dáràjà. Aláàdá dàrá jìnnà. Mọ̀dá tà dárì lókùn ìgbà tá a bá ń bẹ láyé náà kífù àmà sí ti káàbọ̀ fọlọ́ ni a ní tojú bọ́ tọ́lọ́wọ́ fún. Wàlá sinmi àná báyìí. Àwọn wọ́ọ̀rì. Bí sọ́lì bí fàlà náà rọ. Àwọn alágbèrèbú àwọn kírísítẹ́nì ti ń sáwó kí tẹ́ ń ṣe mùsùlùmá kì í kí lọ́kàá pẹ̀lú wọn. Lọ́kàá pẹ̀lú alágbèrèbú wọ́n sáwó jù bẹ́ẹ̀ lọ. Èyí táwa rán ìlànà ọ̀nà sí Ibrahim lọ sọ bẹ́ẹ̀. Ṣìwá kọ́ ìkìlọ̀ kí wà ní yóò tí wà yóò fi kí fún. Ọba àlekè ọlátọ̀ láyé lọ́run ra wọ́n máa dakú ti láàmà pé. Wà ní ẹ̀sìnkúrú màwò lẹ́nu. A máa dákọ̀ nẹ́bì. Jẹ̀lí ìlú ta àròjọ. A máa pàtàkì ẹ̀ a máa polú ẹ̀ báwọn yẹn ní a máa ṣe mọ́lùdì máa ṣẹ̀ṣẹ̀ fẹ̀rẹ̀ ni.
ẹgbà tí ní mo lè jọ dá ẹrí ló lè jọ ayari mo lè dì fún rẹ lọ yari èyí sàwátà ń ṣe mo lè dì fúnra rẹ lọ yari ọ yàwó tó.